Ṣèbí máa sọ pé bàbá nílé ni bàbá padà padà lẹ́yìn ẹni ni ìlú ọ̀lọ́fẹ̀ yìí ń pa. Òní ló filẹ̀ sátọ́wọ́lá bí aṣọ lẹ́yìn. Àná abiyamọ ní sẹ́mi. Èmi ò sọ pé kó gun náà yín ọkàn ṣoṣo kó ṣe yé lójú odò káyìí mo sùn sọlẹ̀ lọ́dọ̀ yín èmi mo sọ bẹ́ẹ̀. Èmi jáde mẹ́kùn dágìrì tí dábọ̀ ní ṣègbà síbò. Àdájọ́ òjijì tí bá ní láìrò tí wọ́n lé wájú oníbí inú. Lọ́dún kú yẹn ní kẹrin ní yọkọ̀ lára. Dákì lábẹ́rẹ́ pàpọ̀ ní kọ́kọ́ sáà èmi ẹ̀kọ́ ọkọ̀ òkè èmi yìí èmi kìkì tí àyà tí ẹnu. Irọ́ ló pa. Ẹja fífi àgbà mi ọ̀tún kò fi di níjẹ. Ẹja fífi àgbà mi òsì kò fi gba níjẹ. Èyí mẹ́fì tó ti náà gẹ́fọ̀ ráyé ìgbà àtàrẹ níjẹ. Kwame sunkún dájú ọmọ tó sẹ́mi nìdòkú lára gbọ́dọ̀. Tí bí wúlọ alájọ̀dọ̀ ọ̀hún látàpálá látọ̀dọ̀ rẹ̀. Àmọ́ náà pàmí kọjá yé nígbà ẹ̀kọ́dọ̀ mi. Wọ́n mọ̀ jà dúdú ẹ̀kọ́ kájà alẹ̀. Ọdíjọ́ gúnugún ọ̀fà pálọ́ mẹ́ka tó lè rí jẹ́sẹ́. Ọdíjọ́ àkàlà mọ̀tò bá yẹ lọ́kàn tó lè jẹ́rẹ̀. Mo mú jẹ́. Ọ̀nà ló kò wú kòkò. Tọ̀rọ̀ mi yóò wú gbogbo. Adíbáfọ̀ alájà má jẹ̀bi. Alájó gbalé. Ó tó gbẹni. Wọ́n ní wọn ará jẹ̀bi àbó jẹ̀bi. Ó ní wọn ará wọn ò jẹ̀bi. Wọ́n ní kí ló tó ló jẹ̀bi. Ó ní torí pé òun ní ẹ̀gbọ́n kan. Sẹ̀pọ̀nà ló ń jẹ́. Tí sẹ̀pọ̀nà bá parí. Wọ́n dàbà mo dúpẹ́. Èyí ló ráyè mọ́. Ẹ̀yin jà mẹ́sàn-án mọ́ ní fìyà. Apẹ́mọ́ wa gbọ́dọ̀ kíkì òru. Ilẹ̀ mọ́ pé. Ọdún ọbẹ̀ àkìsọ́sọ́rọ̀ abẹ́rẹ́ lẹ́mí àkìgbájú yẹn rà. Ọdíjọ́ bẹ́rẹ̀ lẹ́yìn ìdùkà tẹ́lẹ̀ yìí mú. Ọkàrẹ̀ níyìn. Dúró. Ọmọ aláàrọ̀ lórúkọ tó ń pẹ́ wọ ìkàkùn mẹ́ta lórúkọ tó ń pẹ̀ gòdúdú ní àdó àìwọ̀ lórúkọ tó ń pẹ̀ wọ àtàsí òun pẹ̀tùpẹ̀tù. Ajífòrú wọ̀lú lórúkọ tó ń pẹ̀ ìyá mi òṣòro mọ̀gà. Èyí má rọrùn jogun jagun òrùn jẹ́ ayé. Èyí má rọrùn jagunjagun òjò ọ̀run. Ìgbàdá tí kò ní òun wà ní ìbàdàn ìyàdà. Ọ̀run kò ní ilé ọ̀dọ́bẹ̀. Ògún lákàyà símọ́lẹ̀. Kò lómi lẹ́mẹ̀jẹ̀ kò lọ́sọ lẹ́fìmọ̀ kó mọ̀ wọ́dọ̀ kọ́kọ́ odò tí rẹ̀ mìíràn. Ògún onílẹ̀ náà ọlọ́dẹ̀dẹ̀ mọ̀. Ilẹ̀ mo tatu. Èmi ti jáwọ́ túnde. Gbogbo àgbọ̀ túnde. Àwọn ẹ̀tú. Ó ti dé ẹ̀dọ́ jàre. Ẹ̀dọ́ bá wọn. Ṣẹ̀gbẹ́ kò sí sáǹdì. Wọ́n dẹ̀ ní àwọn òde rí èbìbì sí. Ẹ̀dọ́ sáà òde rí. Ṣẹ̀gbẹ́ ti wá yìnbọn. Èmi lọ dojú ìbọn kọ. Ọmọ sẹ́hùn. Mo mọ sẹ́hùn. Tẹ̀lẹ̀ kọ̀ọ̀kan bí pé ìbọn yìí lójú lára rẹ̀. Pick up action. Ṣáìdẹ̀ fẹ́ yìnbọn. Okay, let's go. Ogun lákàyè símọ́lẹ̀. Pick up action. Ogun onílẹ̀ náà. Ogun lákàyè símọ́lẹ̀. Kò lómi lẹ́mẹ̀jẹ̀ kò lọ́sọ fún mi. Ogun lákàyè símọ́lẹ̀. Kò lómi lẹ́mẹ̀jẹ̀ kò lọ́sọ fún mi. Kí bàbá ogun onílẹ̀ náà. Ọlọ́dẹ̀dẹ̀ mọ̀. Ogun lákàyè bá mi mẹ́jẹ̀. Èmi lọ dojú ìgbẹ́ kan. Ọmọdé ń sí ọ. Ọmọdé ò mọ ògùn. Ó ń pè lẹ́fọ̀ọ́. Tó bá wá ṣe bí ìlú tèmi ni. Ẹ bá wá gbá o. Takasẹ báyìí ní sẹ́lá òjò òwú. Tìjí mẹ́rin ní sẹ́lá òjò ẹ̀rọ. Yóò balẹ̀ báyìí yìí ni babaláwo fi ọdún rẹ̀. Ọmọ ẹrú wèrè. Kásá. Ọ̀rọ̀ bá sì dúró. À ń yànga ẹ̀ láyé. Ayé ni wọn ò bá mú ọ lọ sáàfin wa. Káì. Ọmọ ti wọ sọ́ọ̀tì o. Ọmọ ìwọ ló wọ sọ́ọ̀tì. Ẹ ká àwọn ẹ̀kọ́. Máyà. Máyà wọlé. Ẹ jẹ́ wọn lọ. Àwọn ìwọ ló wọ sọ́ọ̀tì.